ṣé bí jẹ́jẹ́ ṣe wáá fẹ́ẹ́ pa ìyàwó rẹ̀ mọ́dọ́là pẹ̀lú ìfẹ́ ghetto tí wọ́n jọ ní síra wọn bí wọ́n ṣe ní ìfẹ́ òtítọ́ àti ìfẹ́ òdodo tó ń ṣe ìfẹ́ ghetto sí ara wọn ṣé nǹkan tí ó tọ́ sí mọ́dọ́là òun ni jẹ́jẹ́ ṣe fún yẹn bí. ẹ káàbọ̀ sí orí ìkànnì yìí. múvì tí a fẹ́ máa ṣe review ẹ̀ fún wa ní èní ni Ghetto Love. múvì tí actor Victoria Adeboye tí wọ́n produce tí ó dẹ̀ wà lórí Victoria Adeboye TV ní orí YouTube. ẹ jẹ́ kí a lọ wò ó níbẹ̀. sinimá náà jẹ́ sinimá tí ó dùn dáradára, sinimá tó dùn ni pàápàá jùlọ fún àwa tí a bá jẹ́ olólùfẹ́ actor ìtẹ́lẹ̀ Victoria Adeboye, Kemi T, Yetunde Barnabas àti àwọn òṣèré mìíràn lóríṣìíríṣìí. sinimá náà jẹ́ sinimá tí ó dùn dáadáa fún àwa tí a máa ń tún nífẹ̀ẹ́ láti wo sinimá tó dá lérí ghetto, sinimá tí ó dùn púpọ̀ púpọ̀ tí a máa like ní. gbogbo àwọn òṣèré tó wà níbẹ̀ gbogbo wọn ló kó ipa wọn takuntakun nínú sinimá náà láti lè fi jẹ́ kí sinimá náà dùn, tí sinimá náà dẹ̀ dùn púpọ̀ púpọ̀. kí a lọ wo bí òbí mìíràn bí wọn ò ṣe kí ń fi ipasẹ̀ rere sílẹ̀ fún ọmọ láti lè jẹ́ kí ọmọ tẹ̀lé, tó jẹ́ wípé òbí mi gan ni ìpìlẹ̀ wàhálà tí ọmọ mìíràn fèsì ní ọjọ́ iwájú. ẹ jẹ́ ká lọ wo sinimá Ghetto Love láti ọwọ́ actress Victoria Adeboye kí a lọ laugh away sorrow wa, because sinimá tí ẹ̀rín àríntàkìtì òun náà ni sinimá náà jẹ́. kí a lọ wo irú èèyàn tí Mọ́roró jẹ́ ní inú Ghetto Love, ká lọ wo irú èèyàn tí Onílé náà jẹ́ nínú sinimá Ghetto Love. bóyá Mọ́dọ́là fẹ́ gbàbọ̀dẹ̀ fún ọkọ rẹ̀ èyí tó ń ṣe jẹ́jẹ́ bó tilẹ̀ jẹ́ wípé ọkọ àfẹnujẹ́ ni torí pé kò tọrọ ọmọ. ẹ wo àròyé ò kágbọ̀n, ẹ má jẹ́ kí n ṣàlàyé sinimá náà fún wa jùjùjù. ẹ jẹ́ kí a lọ wo sinimá Ghetto Love ní orí Adeboye TV. bóyá ẹ̀yin ṣe ti wo sinimá náà, òṣèré wo ni ẹ̀yin nífẹ̀ẹ́ sí jùlọ ní inú sinimá náà? ẹ jẹ́ kí n mọ̀ ní comment section. bóyá ẹ̀yin ṣe ń ṣalábàápàdé movie review wa fún ìgbà àkọ́kọ́, ẹ jọ̀wọ́ ẹ bá wa tẹ subscribe button láti fi lè máa rí àwọn movie review ní ìgbàkúùgbà tí a bá ń jù wọ́n sílẹ̀. a sì gbàládùra pé ojú, etí àti ọwọ́ ètí ẹ̀ ń lò láti fi máa gbọ́, láti fi máa rí àti láti fi máa tẹ subscribe button náà. a gbàládùra pé ọ̀kọ̀ọ̀kan nínú wọn ò ní díbàjẹ́ ní àṣẹ Elédùmarè o. ẹ jẹ́ tún lè tẹ subscribe button láti fi lè jẹ́ kí ẹ mọ̀ ìgbà tí apá kejì sinimá náà bá jáde síta.